bínú ẹni tí kò bá gbédè mi, ẹni tó bá gbé èbò láàrin yín ẹ bá ń ṣètúmọ̀ rẹ̀ fún wọn. Ẹ kú ilé làákàrà lé o, ẹ kú ọ̀nà làákérú ọ̀nà o, gbogbo ẹni tí ń bẹ níkàlẹ̀ ni mò ń kí. Ẹ káàbọ̀ o, ẹ kú ewu ọ̀nà, ẹ kú àgbọ̀bọ̀ ó jàre. Adúpẹ́ oore, adúpẹ́ lọ́wọ́ olú ọ̀run ọba tó fún wa ní àánú rìn àjò. A kú oríire gbogbo ẹgbẹ́, ẹ kú àlejò o, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú ọwọ́ lómi. Bí eégún bá gbayì lọ́jọ́ téégún ń jó, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ atọ́kùn rẹ̀ ní. Bí ẹgbẹ́ bá gbayì ní gbàgede, olórí ẹgbẹ́ ló mẹ́gbẹ́ dúró. Olórí àwárè o, bàbá wa ẹnjìníà Olúṣà. Gbogbo ẹgbẹ́ ẹ mọ̀ wípé Olúyàrá dákun tètè san, kólú san wá sówó, kó san wá sọ́mọ, kólú san wá sí àìtètè kú baálé ọ̀rọ̀, ká lè fẹ̀mí gígùn lò gbà. Bí olórí ẹgbẹ́ bá dúró déédéé, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọgbákejì rẹ̀ ní àti gbogbo atọ́kùn ètò tí ń gbéni lọ́wọ́ sókè, tí ń mẹ́gbẹ́ dúró. Bá ò rẹ́ni bá láàbí ọ̀lẹ láàrí, bá a bá rẹ́ni fẹ̀yìntì níṣẹ́ ẹni fi yá ni. Ìyáàfin Rachel Ògúnsan, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú àdúrótì. Obìnrin lágbà, obìnrin lọ̀gá, àbí ṣé mo purọ́ ni? Ẹ ṣeun. Obìnrin lágbà, obìnrin lọ̀gá. Ta ló sọ wípé kò yẹ kóbìnrin ó máa wo? Ta ló sọ wípé obìnrin kò yẹ kó máa wo? Ẹ sọ wípé irọ́ nirú wọn ń pa. Bí akọni bá dúró déédéé ní gbangba, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọgbákejì rẹ̀ ní obìnrin takuntakun tí ń ṣiṣẹ́ akin. Ẹ kú àdúrótì, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ ṣeun. Bàbá wa Jethro Adémọ́lá, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú mímẹ́gbẹ́ dúró, ẹ kú àlejò, ẹ ṣeun. Tẹbí tará, mo gbọ́ mo wá, ẹ̀yin ọ̀rẹ́, onílé àtàlejò gbogbo, ọlá tuntun ló jí dé, ọlá tuntun ló jí dé lọ́dẹ̀dẹ̀ yìí. Ẹ jẹ́ ká jọ ṣe gẹ́gẹ́ bí orúkọ bàbá wa Òjó Ọlátúnjí, ọlá tuntun jí dé. Ẹ jẹ́ á sowọ́pọ̀ ká gbé lárugẹ, ká tún lè wòsàn yìí ṣe kó lè wúlò fún tẹrú tọmọ wa gbogbo. Ó ti di ṣíṣe, ilé koko ń tagbé, ilé làbọ̀ ìsinmi oko. Bá a bá ràjò, ilé ní ilé ń jẹ́. Ẹ jẹ́ ká jọ tún lè ṣe, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọwọ́ la fi sọ̀yà. Gbé kí n gbé, kájọ gbé, ọwọ́ gbogbo wa ni, owó gbogbo wa ló lè ṣe. Ẹ jẹ́ ká dá sọ́rọ̀ yìí, ẹ jẹ́ ká tún ṣe. Ilé ìwòsàn àjọwá, ilé ìwòsàn àjọwá, ó ti di titun, ó ti di ṣíṣe. Àkànbí o, n ò gbàgbé ẹ̀yin gbọ̀ngbọ̀n lẹ̀ ń bẹ lọ́kàn bí akọni. Àkànbí, ẹ̀yin ni mò ń kí. Ẹ kú àlejò, ẹ kú múmúlé dúró. Àkànbí, ṣe bẹ́yìn náà ni ọmọ Oníkòyí, ọ̀gbárakúdẹ, àkìkọ́ ńlá, àbìdí yẹ̀gẹ̀rẹ̀, òjòyè lójú nàṣẹ̀, akúlẹ̀ mọ́rẹ́ lẹ́jọ́. Ẹ kú àlejò o, gbogbo yín ni mo kí. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú àmójúbà. Ọ̀rọ̀ onílé o, ibi tá a bá ti pàdé ká sì jọ sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká joyè lójú nàṣẹ̀, ká fi yé wọn wípé ẹni tí wọ́n rò wípé kò lè pàgọ́, ó ṣe bẹ́ẹ̀ ó kọ́lé ara rúru. Gbogbo yín ẹ mọ̀ wípé ó ti di ṣíṣe. Àgbájọwọ́ là fi sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àwa sowọ́pọ̀, ó ti di ṣíṣe. Àjọwá tiwa ní Oǹdó kò lè bàjẹ́ láíláí. Àwa sowọ́pọ̀, ó ti di ṣíṣe. Lọ́lá Elédùmarè ọba, ó di ṣíṣe. Nítorí wípé igi ní ìfijoojúmọ́ rú ewé tuntun nínú igbó. Ìlàrè ní kùrukùru pa gbogbo àwọ̀dà.
bó bá dàṣe yìí ṣàmọ́dún àwòdì ń rè yẹ́ ejò ń bọ̀ họ bọ́dún bá yípo dé ọmọdé araṣọ ọdún wọn ayọ̀ sí ni ní titun nítorí wípé àwọ̀ tuntun lòṣùmàrè fi níyì lókè. Oǹdó ó di titun, ilé ìwòsàn Àjọwá ó di titun, Àjọwá yọdé ó yọ bí àlà ó di titun, kò gbọ́dọ̀ bàjẹ́ ó dorí àwa ẹ jẹ́ ká jọ tún ṣe. Èdùmàrè wá fún wa ṣe, Èdùmàrè wá fún wa ní búrùjí ọ̀tún, ọba tó láyé wá ṣohun gbogbo fún wa ní titun, Àjọwá kó di titun, ilé ìwòsàn yìí kó di titun, ẹni tó bá wọlé níbẹ̀ kó gbàwòsàn kó di titun, nítorí wípé ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún lóòrùn ràn, ìmú kan kì í múrin tì lágbẹ̀dẹ, àgbà kan ò gbọ́dọ̀ gbá nǹkan tì, ilé ìwòsàn Àjọwá kó di titun, Ẹlẹ́dùmarè ló lè ṣe é, Èdùmàrè dákun ràn wá lọ́wọ́ kó di titun, gbogbo yẹn wípé kó di titun. Àmín àṣẹ Èdùmàrè. Tó àwítọ́ nìtàn ó tún dọjọ́ mi ọjọ́ rẹ kí n tó relé mo fẹ́ ṣàdúrà kan kẹ́ ẹ yára ṣàmì. Bọ́lọ́tí bá fẹ́ pọntí wọn mọ́kàgún bọ́tí wọn akọ́nà ọtí bọ́tí bó bá pẹ́ títí ọtí àhó ọtí àdá wọn amọtí wọn amúṣògùn lálẹ́dẹ́ àìtí ọ̀rọ̀ wọn adùn adayọ̀ títí ẹ̀wọ̀n wípé ọ̀rọ̀ àwa ò gbọ́dọ̀ tí ọtí kì í tí láwùjọ ọ̀jẹ̀ ọ̀rọ̀ àwa ò gbọ́dọ̀ tí ṣẹ̀gí kì í tí láwùjọ ìlẹ̀kẹ̀ ọ̀rọ̀ àwa ò gbọ́dọ̀ tí àkọ́mọ́lé nílé ẹyẹ àlàkùn lọ́nà èrà àbíyẹ̀ lọ́mọ èkúté gbogbo ń tá a bá ní àníkún rere ni kọ́ ló fi ṣe fún wa a ò ní ṣàṣetì ẹ ṣàmì ọ̀rọ̀ wọ́n mọ fìyí ṣe lọ ọ̀bẹ ní ìbẹ́ṣu àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò àwa arínilóde àbẹ́rẹ́ lọ́wọ́ ẹni pé ta ló kọrin ewì yìí ẹ mọ́ fi repe bí ẹ mọ́ fi bí péré ẹ mọ́ fọlọ́lọ́ fọ́hùn ẹ wí fún wọn wípé ìgúnnugún ni wọ́n rí tí wọ́n ń dáṣà bàgẹ̀bàgẹ̀ àkàlàmàgbò làwọn rí tí wọ́n ń dáṣà gbàgbùrùyẹ̀ ọmọ Fálétí ni wọ́n rí tí wọ́n ń dáṣà ìwì gígé onílé ọyẹ́ ọmọ mọ̀ṣọ́yẹ́ pé kí n tó ṣoru mo ṣe ìwọ̀wọ̀ mo fi bàjẹ́ sí òkè ọmọ Fálétí ni wọ́n rí tí wọ́n ń dáṣà ìwì gígé ọmọ Fálétí dàgbò ìjó ẹ jẹ́ ká forí fẹ́ni tó lórin àgbà nínú akéwì tí sọ̀rọ̀ ìjìnlẹ̀ ẹ ṣeun o.